Ọ̀rúnmìlà. Mo gbóṣùbà fún gbogbo ayé o, gbogbo babaláwo lágbàáyé. Mo ṣèbà yín o. Ẹ̀yin tẹ́ ẹ kọ́ wa nífá, ìbà lọ́wọ́ yín o. Kẹ́ ẹ jẹ́ kí ìbà ó ṣẹ lónìí o. Èyí tá a fẹ́ sọ lónìí, a ò sọ láti dógun lẹ̀, ṣùgbọ́n láti paná ogun ni. Odù Ifá tí a dá, ìrẹtẹ̀ ọ̀kànràn ni. Orí ilẹ̀ Yorùbá la dá odù Ifá ilé. Ifá dẹ̀ sọ fún wa pé ire lòún rí, nítorí a kì í gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀. Nítòótọ́ ni Ifá náà kùn, ṣùgbọ́n ire là á kì í sí. Kíkùn tí Ifá yìí wá kùn, ohun tó kùn sí ni ìjà. Ìjà kí lórí Ifá? Ó ní ìjà ará ayé. Àwa béèrè ará ayé bíi báwo? Àwa yìí náà ni. Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní ará ayé tóun sọ yìí, ó ní ìjà ẹlẹ́yàmẹ̀yà lòún rí lọ́dún yìí. Ẹ̀yà tí ì ṣe ilẹ̀ Yorùbá, wọ́n ó kógun tira wọn, wọ́n ó sì tún kógun tilẹ̀ Yorùbá. Ifá ní ṣùgbọ́n tá a bá lè rúbọ lórílẹ̀-èdè wa yìí, tí ìpínlẹ̀ kọ̀ọ̀kan bá lè ṣètùtù yìí, ogun yìí ò ní jà. Ṣùgbọ́n tí a ò bá ṣètùtù yìí nípínlẹ̀ kọ̀ọ̀kan, ogun náà máa jà o. Èyí tó wá burú jù níbẹ̀ ni pé ibi tí ń rokò ogun yẹn sí kọ́ logun yẹn máa bá wá. Ifá sọ fún wa nínú odù yìí pé yàtọ̀ sí ètùtù tí ìpínlẹ̀ kọ̀ọ̀kan máa ṣe, ọba aládé ìlú kọ̀ọ̀kan wọ́n ní láti ra òbúkọ kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá kí wọ́n fi rúbọ èṣù, kí èṣù má bàa kù wọ́n níbò. Láì ṣe bẹ́ẹ̀, Ifá ní èṣù fẹ́ kù àwọn ọba aládé ilẹ̀ Yorùbá níbò. Ifá ní ẹlẹ́tàn ń tan àwọn ọba. Àwọn kan sọ pé kò sóhun tí ó ṣẹlẹ̀. Ifá ní kí a má rò pé alágbára o. Ifá ní kí babaláwo má sọ pé òun lágbára lọ́dún yìí. Ó ní kí jagunjagun má sọ pé òun lágbára lọ́dún yìí. Ẹ ṣe oúnjẹ àrí bàbá. Ó ní kí ọba àlú má sọ pé òun lágbára lọ́dún yìí. Nítorí nínú ọdún yìí, àtọkùnrin àtobìnrin, ó mọ̀ ní pé nígbà tó gun bá dé, wọ́n kà ó gbẹ̀yìn báyìí, wọ́n máa wò ní pé kí la wá fẹ́ ṣe báyìí. Ṣé wọn pé tó bá ṣe ogun ìbọn nìkan ni èèyàn á sá, ogun àdá àwọn ò ní káwọ́ pọ̀nyìn. Ohun tí Ifá sọ nìyẹn. Nínú odù Ifá tá a dá fún ilẹ̀ Yorùbá lọ́dún yìí àti Nàìjíríà lápapọ̀, Ifá ní ẹjọ́ kan ti lọ ráúráúráúráú tá a ti rò pé ẹjọ́ yẹn ò lè ṣúyọ mọ́. Ifá ní tí wọn ò bá ṣètùtù Ifá yìí, Ifá ní lọ́jọ́ 5 èní gan ni ẹjọ́ náà máa padà dìde nílẹ̀ Yorùbá, ní Nàìjíríà. Ọjọ́ 5 èní ẹ kọ sílẹ̀. Èní ni 6.
on 10 láàrin èní sí on 10 Ifá ní ọ̀rọ̀ ẹjọ́ kan wà tí wọ́n ti pa mọ́lẹ̀, ogun kan wà tí wọ́n ti pa mọ́lẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n rò pé kò ní í gbérí. Ifá ní lọ́jọ́ 5 èní ni ó dìde. Bí wọn ò bá ṣètùtù Ifá yìí bí Ifá ṣe wí nìyẹn. Ọ̀rúnmìlà ní ó pa sí i. Mo ní ọ̀rọ̀ kan wù. Odù méjì ló sọ bẹ́ẹ̀. Òfún òrètè sọ bẹ́ẹ̀. Ìrètè ọ̀kànràn náà sọ bẹ́ẹ̀. Ọ̀rúnmìlà ní ó pa sí i. Mo ní ọ̀rọ̀ kan wù. Ó ní ọrún tí wọ́n gbẹ lá ló ń wù. Ìyẹn ni pé ọjọ́ 5 tí wọ́n bá gbẹ lá ni lá máa ń yè. Ọ̀rúnmìlà ní ó pa sí i. Mo ní ọ̀rọ̀ kan yè. Ó ní ọjọ́ tí wọ́n bá gbẹ kàn, ó ní ọjọ́ 5 ni ó yè. Ọ̀rúnmìlà ní ó pa sí i. Mo ní ọ̀rọ̀ kan yè. Ó ní ọjọ́ tí wọ́n bá gbòrógbó, ó ní ọjọ́ 5 ni ó yè. Ọ̀rúnmìlà ní ó pa sí i. Mo ní ọ̀rọ̀ kan yè. Ó ní gbogbo ohun tí wọ́n bá gbìn pátápátá, ó ní ọjọ́ 5 ni yóò yè. Àgbàdo, ẹ̀wà, ó ní ọjọ́ 5 ni ó yè. Ọ̀rúnmìlà ó ṣe ń sọ̀rọ̀ bí èdè bí ẹ̀yọ̀. Ó láwọn tí wọ́n dábàá ìfún lòun bá wí. Àwọn wo la wá dábàá fún ilẹ̀ Yorùbá pẹ̀lú Nàìjíríà? Ó ní ọ̀rọ̀ kan nìyẹn tó fẹ́ yè ní ọjọ́ 5 lónìí. Ọ̀rúnmìlà kí la máa wá ṣe tọ́rọ̀ burúkú yóò fi ní yè? Ó ní àfi ká lọ lágbàdo lọ́pọ̀ kan sún. Ó ní àfi ká lóbì kí wọ́n sún. Ó ní àfi ká lórógbó ká sún. Ó ní àfi ká látàrí ká sún. Ọ̀rúnmìlà tá a bá wá ní gbogbo ẹ̀kọ́, ó ní ká lọ máa wéwé Ifá. Ó ní ká lọ ní adìyẹ dúdú. Ọ̀rúnmìlà tá a bá rí tá a bá mú dé ńkọ́. Ifá wá sọ wípé ó di èèwọ̀ òrìṣà. Mo ló di èèwọ̀ òrìṣà. Ó ní iṣu tí wọ́n bá sun yẹn, ó ní kò ní yè mọ́. Ó ní àgbàdo tí wọ́n bá sun yẹn, ó ní kò ní yè mọ́. Ó ní ẹ̀wà tí wọ́n bá sun yẹn, ó ní kò ní yè mọ́. Ó ní gbogbo ohun tí wọ́n sun yẹn, ó ní kò ní yè mọ́. Ǹjẹ́ adìyẹ dúdú mọ̀ síyà? Èmi ò ní bá wọn kú mọ̀ síyà. Adìyẹ dúdú mọ̀ síyà. Ifá ní ọ̀rọ̀ burúkú kò ní yè nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n kárúbọ o. Ifá ní kí a sọ fún olórí orílẹ̀-èdè yìí. Ifá ní òun rí nǹkan bí àrùn inú. Ṣùgbọ́n nígbà tárùn inú náà bá fẹ́ ṣe wọ́n, yóò máa mú òtútù mọ́ wọn. Ó ní Ifá sọ wípé yóò máa gbọ̀n kùkùkù. Àwọn máa wò wípé ṣé ó dẹ̀ máa lọ́lẹ̀, àwọn máa wọ́gbọ́n dá sí. Ṣùgbọ́n kó má jẹ́ pé ibẹ̀ ni ó gbà lọ. Àní kí ibẹ̀ yẹn kó má di pé a kí Ifá mọ́ wọn. Ó ní ènìyàn ń gbọ̀n kùkùkù, kíkú lewé gbèmí ń kú lọ. Ìyẹn ká fi bẹ̀ ká fi tì. Ifá wá ń tọ́ka sí pé òun rí ọba kí wọ́n rúbọ, kí igbákejì má bàa di wípé òun ni ó gbapò. Igbákejì tí ó gbapò, òun náà yóò tún fi ẹ̀mí ara rẹ̀ di tí ò bá múra. Gómìnà kan kú, gómìnà mìíràn dé, kí a múra sí pírẹsidẹ́ǹtì wa, kí pírẹsidẹ́ǹtì wa má bàa lọ, ká má bàa mú ẹlòmíì sípò pírẹsidẹ́ǹtì kó tó dẹ̀ mí.
tí wọ́n tún fi sípò náà kó mọ̀ di pé òun náà yóò tún ṣubú. Ifá wa tún tẹ̀síwájú tó bá lẹ́ni tí ó ti ṣubú lórí ipò tí igbákejì rẹ̀ wá gorí ipò yẹn, kẹ́ni náà sáré tètè ìyẹn igbákejì kóun náà mọ̀ bá a ti bẹ̀ lọ kó mọ̀ di pé wọn ò ní jẹ́ kó ṣepò náà tán. Ká fi bẹ̀ yẹn ká fi tì. Ifá ní gbogbo ọlọ́ṣun nílẹ̀ káàárọ̀ oòjíire lọ́dún ọdún yìí kán máa ṣọdún Ọ̀ṣun. Àwọn elé ilẹ̀ kí wọ́n máa ṣọdún ilẹ̀. Bí wọ́n bá sì ti ń ṣe Ọ̀ṣun lòun dé ti jó tayọ̀ kí wọ́n máa lùlù lọ. Ẹni bá ń wọ́ ọmọ lọ́dún yìí tó bá lọ sídìí Ọ̀ṣun, Ọ̀ṣun yóò bá gba ọmọ lọ́wọ́ Olódùmarè, wọn ó sì gbé fún. Ifá ní láti ọ̀dọ̀ Ọ̀ṣun ọmọ pọ̀ lọ́dún yìí, láti ọ̀dọ̀ Ẹ̀yìnlẹ̀ ọmọ pọ̀ lọ́dún yìí. Ẹ̀yìnlẹ̀ ní Erinlẹ̀, òrìṣà omi náà ni. Ifá wá sọ pé nílẹ̀ Yorùbá ó ní a ò láláfẹ̀yìntì ẹyọ kan báyìí. Ó ní ká tètè padà sílé ká lọ fẹ̀yìntì Ọ̀rúnmìlà, ká fẹ̀yìntì Ifá, ká fẹ̀yìntì àwọn irúnmọlẹ̀ wa. Ó ní ọba tí wọ́n fi lẹ̀ dè, ó ní wọn ò já láfẹ̀yìntì fún wa o. Ọ̀rúnmìlà ní òlògbò ń lò, mo ní òlògbò ń lò bára àgbọnnìrègún. Ó ní tí igbá bá so lóko tí ò bá fẹ̀yìntì, ó ní òlògbò yóò lò. Ọ̀rúnmìlà ní bí kákámẹ́ṣí bá so lóko tí ò bá fẹ̀yìntì, èso elégédé ni wọ́n ń pè ní kákámẹ́ṣí. Ó ní tó bá so lóko tí ò fẹ̀yìntì, ó ní òlògbò máa lò. Ìyẹn ni pé òyì yóò gbé. Ó ní àwa Yorùbá fẹ́ dá dúró, ó ní ṣùgbọ́n àti ìlàlá fẹ̀yìntì. Ó ní òlògbò ń bọ̀ wá lo àwọn tí àwa tá a sọ pé a fẹ́ dá dúró. Ó ní àfi kí a padà ká lọ fẹ̀yìntì Ifá dáadáa, ká fi ẹ̀yìn tí irúnmọlẹ̀ wa tí òlògbò mọ́ bá a lò wá. Ifá gbé bẹ́ẹ̀ ó gbé tì. Ifá tẹ̀síwájú, ó ní eléyìí ọba ló bá wí. Yóò kan gómìnà, yóò kan pírẹsidẹ́ǹtì, yóò kan ọba aládé. Ifá ní gbogbo ọ̀dọ́ lọ́kùnrin bí ó bá ṣeé ṣe kí wọ́n má jẹ́ kí wọ́n máa gbé nǹkan ọmọkùnrin wọn sẹ́nu nínú ọdún yìí bá dáa o. Òótọ́ ọ̀rọ̀ a sì dàbí ìsọkúsọ. Ifá sọ nínú odù rẹ̀ yìí. Ó ní igi ńlá ní fẹ́bìnrin ògbóni. Àwọn àgbààgbà ìmùlẹ̀ wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Adífá fún ológbò ṣẹ́ẹ́rẹ́ àjìjà, aṣaṣara ìdí ọ̀bọ. Ọba ni ológbò ṣẹ́ẹ́rẹ́ tí Ifá ń sọ yìí. Olódùmarè sì kẹ́. Ó wá rí àpẹẹrẹ, ó wá dáfá. Odù tó jáde ní ìrẹtẹ̀ ọ̀kànràn yìí, wọ́n wá ní ẹbọ ni kí ó rú. Wọ́n ní kí ogun tí ò ṣeé jà, ogun tí ò ṣeé sá fún mọ́ bàa dá. Ifá ní ogun tó ń rí tó ń bọ̀ yìí, Ifá ní ogun tí kò ṣeé jà, tí ò dẹ̀ ṣeé sá fún ni. Ifá ní níbi tó ṣe dé, àwọn kan ó fẹ́ gbìyànjú láti ṣètùtù yìí, àwọn kan tún máa sọ fún wọn pé ẹ má wọrí jàre, kò sí nǹkan kan.
babaláwo ti fà ẹ̀tàn ológbòṣẹ́rí àjìjà ní àwọn babaláwo wọn jẹ́jẹ́ bẹ́ẹ̀ wọn ní parọ́ mọ́fá. Wọ́n bá gbéra bá lọ wọ́n bá rán èèyàn lọ sọ́jà. Òbúkọ tó bá tóbi jù lọ́jà ní kẹ́ ẹ ra o torí òbúkọ tó gbóni fá ní kí wọ́n fi ṣe ètùtù. Wọ́n bá dọ́jà wọ́n bá ra òbúkọ tó gbójú lọ́jà wọ́n bá mú dénú ilé wọ́n bá so òbúkọ yìí wọ́n bá so mọ́lẹ̀. Nígbà tí wọ́n so òbúkọ mọ́lẹ̀ tán Ìtú alájagun ológbòṣẹ́rẹ́ ni Ifá alájagun ológbòṣẹ́rẹ́ ni Ìkérémọ̀gbá ẹ̀yìn àṣìṣẹ́ alájagun ológbòṣẹ́rẹ́ ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta jagunjagun tó gbóná ni wọ́n. Ìtú wa ní ó wá ń kọjá ó ń fẹ́ lá kọjá jagunjagun gidi ní balógun. Ifá ní nígbà tó kù Ifá dé Ifá ní gbogbo àwọn olórí ogun ọ̀gá lórí ọ̀gá pátápátá ti jagunjagun ámì ṣe ni ó máa wò ó kò ní lè ṣe nǹkan kan o ní tí Fámi sọ fún mi ni mo sọ yẹn o. Ọ̀gá àwọn ọlọ́pàá aláṣọ dúdú àti aláṣọ ṣe ni ó máa wò ó. Ọ̀gágun tí wọ́n èyí jẹ́ kankẹ́rù wọlé ṣe ni ó máa wò ó. Bó bá dàkókò yìí wọ́n máa wò báyìí ni kí la fẹ́ ṣe báyìí wọ́n wá máa béèrè pé kí la fẹ́ ṣe. Ológbòṣẹ́rẹ́ àjìjà ó ti ń dúró de babaláwo. Ìtú tó jẹ́ olórí ogun ó ń kọjá ó bá yà kí kábíyèsí o ọmọ ní ká ṣe ẹ sì fẹ́ ṣọdún ẹ ò sì sọ fún wa pé ẹ fẹ́ ṣe ọdún. Kábíyèsí lòun ò ṣọdún bẹ́ẹ̀ bá wá ṣe ọdún kábíyèsí èwo lẹ́wọ́ ẹran tó gbó tó báyìí ṣe. Ó ní nǹkan tó ṣẹlẹ̀ ní pé àwọn babaláwo ní kóun fi rúbọ. Kábíyèsí kí lẹ wá fẹ́ rú ẹbọ sí tí ẹ máa wá lo òbúkọ tó tó báyìí. Ó ní wọ́n nítorí ogun tí ò ṣeé jà ogun tí kò ṣeé sá fún. Wọ́n bá bú sẹ́rìn ìyẹn Ìtú. Ó ní kábíyèsí ṣé òkè lógun yẹn ti ń bọ̀ ni àbí àtìsàlẹ̀ iwájú ni àbí ẹ̀yìn apá ọ̀tún ni àbí apá òsì. Ó nìkan tó gun jà ẹ fọkàn yín balẹ̀ ẹ mọ̀ rúbọ kankan. Ó ní kó mọ̀ rúbọ ó ní tógun yẹn bá dé ó ní kó pè wọ́n. Ó ní bàbá tẹ́ bá fẹ́ pòbúkọ jẹ bẹ́ẹ̀ bá sì fẹ́ fi òbúkọ yìí tẹ́ ẹ bá fẹ́ fi ṣe tẹ́ ẹ bá fẹ́ tà ẹ tà kẹ́ ẹ gbowó yín. Kábíyèsí ni ó dá olóhùn gbọ́. Àwọn yẹn ni tún bá lọ. Ifá náà bá ń bọ̀ ó tún yà kábíyèsí. Ìtú yẹn ohun tó mọ̀ ọ́n ṣe ni pé kán ta ọfà ó lè fi ọfà ṣe gbogbo ogun ẹ̀ẹ̀kan ọfà ẹ̀ẹ̀kan ṣoṣo. Ifá ní tiẹ̀ ìbọn ló mọ̀ ọ́n lò bó bá yìnbọn ẹyọkọ ogun ó tù ú. Ó bá dé kábíyèsí èwo lẹ́fẹ́ ṣe tí ológun ni wọ́n nítorí ogun tí ò ṣeé jà ogun tí ò ṣeé sá. Ó ní lójú òun ogun wo ni ò ní ṣeé jà ogun wo ni ò ní ṣeé sá fún. Ó ní kò sí irú ogun bẹ́ẹ̀ láyé ó lóun tó kojú ogun má pe ẹlòmíì òun ti tó. Ó bá gbéra ó lọ. Ìkérémọ̀gbá ẹ̀yìn àṣìṣẹ́ ìyẹn náà tún sọ bákan náà pọ́npọ́ lòun fi ń jagun tiẹ̀. Ó wá sọ fún kábíyèsí pé bẹ́ẹ̀ bá fẹ́ pẹran jẹ o
bẹ́ẹ̀ bá sì fẹ́ ta ẹran ẹ lọ ta ẹran padà kẹ́ gbowó yín. Kábíyèsí wá ní nígbà táwọn mẹ́ta ń lérí fóun pé ogun kan ò ní jà mìmì kan ò ní mì kí lòun wá tún ń fẹ́ lọ́dọ̀ àwọn babaláwo, ẹ̀yin ìyá ẹ mẹ́rin padà sọ́jà kẹ́ gbowó ń wá. Wọ́n bá dá ẹran padà, wọ́n bá gbowó kábíyèsí wá. Kò lọ́rùn kò lóṣù kò sí nǹkan tó ṣe kábíyèsí, ogun kankan ò dé. Ó wá dọjọ́ kan kábíyèsí wá ní kí òun lọ wo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ nínú oko òun. Ó bá dénú oko ó wá ń padà bọ̀ ni òjò bá bẹ̀rẹ̀ sí ní ṣe winiwini. Òjò tó ṣe winiwini yìí kí wọ́n dé inú ilé kábíyèsí wá ní kóun yáná torí òtútù ti mú. Ó wá wọ dábòlẹ̀ ó bá bẹ̀rẹ̀ sí ní yáná míì pé kí èèyàn dúró sẹ́gbẹ̀ẹ́ iná kí iná máa rú sí lára nítorí òtútù. Ibi tó ti ń yáná yìí èṣù ló dògbó wọn ló dàfà kọ̀kẹ́rẹ́ ọpọ́n làásùn àkàkà ọ̀nà rìn. Ogun tó fẹ́ jà yìí ogun ti dé, ogun bá yí padà, ogun bá dológbò, ogun bá ré bọ́rọ́kọ́tọ́. Nǹkan tí Fáni ó ṣẹlẹ̀ ó bá gbé okó àti ẹpọ̀n ológbò ṣẹrẹ ó bá gbé sẹ́nu ó bá payín mọ́. Ifá ní àwọn ọba tí wọ́n ní wọ́n kọ́ ti ṣẹ̀ṣẹ̀ lẹ̀. Ifá ní ibi tí nǹkan ó ti kọ́kọ́ mú wọn nínú ọdún yìí lókó àtẹpọ̀n wọn. Ní tí Ifá wí nìyẹn. Ibi okó àtẹpọ̀n ni nǹkan ó ti kọ́kọ́ mú àwọn ọba tí wọn ò fẹ́ ti ṣẹ̀ṣẹ̀ nínú ọdún yìí. Àtòkó àtẹpọ̀n ọba yìí ẹnu ológbò ṣẹ́rẹ́ àjìjà ló wà, ẹnu ológbò dígọ̀lọ̀ ló wà. Ológbò ni ogun dà. Ó bá gbókó àtẹpọ̀n rẹ̀ ó bá gbé sẹ́nu, okó ti wọnú ìfun lọ. Ẹpọ̀n wà nínú lẹ́nu nínú ẹ̀rẹ̀kẹ́. Ó bá bẹ̀yìn lẹ́lẹ̀ ó ní ogun ti dé o. Gbogbo ayé ní ogun ẹni máa gbé pọ́ńdó ẹni máa gbé kùmọ̀ ẹni máa yọ̀bẹ. Ibo ni kábíyèsí wà? Wọ́n bá débẹ̀ wọ́n bá bá ológbò, wọ́n bá bá kábíyèsí. Ogun dà ó ní òun náà nìyí. Wọ́n ní ẹ dúró ṣé kò tí ì gé tán? Wọ́n ní kò gé tán, ó ní kò tí ì gé, ó ní ṣùgbọ́n ó wà nínú ẹ̀. Wọ́n ní ẹ jẹ́ ká rọra fa ológbò. Ǹjẹ́ kí wọ́n fa ológbò? Ó pa ẹyin mọ́. Ó ní kán fi ilẹ̀. Ògún dé. Ó wá ní ó láwọn babaláwo sì sọ fún òun pé ogun kan ń bọ̀ tí ò ní ṣe é jà tí ò ní ṣe é sá fún. Ó ní ogun ti dé báyìí. Ó ní ṣùgbọ́n òun mọ̀ pé àwọn yẹn máa gbà òun. Ó ní kí wọ́n lọ bá òun pé ìtún wá. Ìtún bá mú ọfà rẹ̀ ó bá mú bọ̀. Ibo lógun ti ń bọ̀, ibo ló ti ń bọ̀. Ó bá dé kábíyèsí. Ó ní ogun ní ogun ológbò. Ó dùn máa ta. Wọ́n ní tó o bá ta tó o bá ba kìíní yóò mú nǹkan kábíyèsí. Bó bá sì ti mú yóò pa kábíyèsí. Bó o bá sì ta orí ẹ̀ yóò mú nǹkan kábíyèsí yóò sì pa. Ó ní ẹ jẹ́ kí wọ́n fà á. Bí ẹ bá ti ní kí wọ́n fà á yóò tún wí ẹyin mọ́. Kábíyèsí bá ní ìwọ ló lérí fóun pé kóun má rúbọ o. Ìwọ ló ní kóun má rúbọ, ìwọ ló ní kóun má ṣètùtù o. Ìtún bá ní lóòótọ́ ni mo lérí ogun òkè, mo lórí ogun ilẹ̀, èmi ò lérí ogun ológbò fún ẹ o. Mi ò lérí ogun ológbò fún ẹ o.
ifá náà gbébọn rẹ̀ yáyáyáyá pé kóun tún pa ológbò. Wọ́n ní tó bá pa ológbò yìí wàá pa ẹpọ̀n mọ́. Tó bá sì ti pa ẹpọ̀n kábíyèsí kú. Ìwọ ló sì lérí fóun. Ó lòun lérí ogun òkè, òun lérí ogun odò, mi ò mà lérí ogun ológbò fún ẹ o. Mi ò lérí ogun ológbò fún ẹ o. Ó dé lẹ́ẹ̀kẹta, ó tún gbé ẹlẹ́ẹ̀kẹta náà bá ń gbọ́ ìkéré mùgbà ìyá àṣìṣe, òun náà máa ń kóńkó wá. Ibo náà wà kóun ju pọ́npọ́ lù bóun ni. Wọ́n ní bó o bá ní kó o fọ́rí ológbò yìí wàá pẹ́ kàn mọ́. Ó ní òun lérí ogun òkè, òun lérí ogun odò, mẹ́mọ̀ lérí ogun ológbò ń wọ̀n o. Mi ò lérí ológbò ń wọ̀n o. Kábíyèsí bá ní ẹjọ́ kí ló kù báyìí. Wọ́n ní babaláwo yẹn náà ní kí wọ́n lọ pè. Wọ́n bá ní ẹbọ ti ré síwájú. Òbúkọ ẹyọ kan la ní ẹlò tẹ́lẹ̀ ó ti di mẹ́ta. Ẹ fi ewúrẹ́ kún, ẹ fàgùntàn kún. Wọ́n bá ka gbogbo nǹkan ẹbọ lẹ̀, wọ́n bá rúbọ. Bí wọ́n ṣe ń pa òbúkọ kan sórí èṣù lológbò tú ẹnu. Ẹmú ológbò dẹ̀ lọ. Wọ́n rí ó pòórá. Ọjọ́ tí ogun òrìṣè jà, ogun òrìṣè sá fún tó jẹ́ pé irúnmọlẹ̀ ló bá wọn ṣẹ́gun ẹ̀ nìyẹn. Ifá ní ilẹ̀ Yorùbá, Ifá lógun dé. Ogun tí ò ṣeé jà, tí ò ṣeé sá fún ni. Ibi ọ̀tọ̀ ni wọ́n ti ń gbérí wogun, ibi ọ̀tọ̀ lógun fẹ́ gbà wọlé. Kó má di pé ìgbà tógun ìbá wọlé tẹ́lẹ̀ ẹ ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ohun tí bá ń sọ nìyí o. Ifá ní kí wọ́n mú ẹrinlá kan gẹ́gẹ́ bí màlúù kí wọ́n fi rúbọ. Ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá, ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá, kò sí ìpínlẹ̀ tí ò ní babaláwo. Ìpínlẹ̀ kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá, Ifá ní ká rúbọ náà o. Bẹ́ẹ̀ ni Ifá ti ṣe wí. Ifá wá sọ wípé nǹkan tó fẹ́ burú jù nílẹ̀ Yorùbá lọ́dún yìí ni wípé gbogbo àwọn elédè mìíràn ni wọ́n wá máa kílèmù ilẹ̀ wa. Bẹ́ẹ̀ bá béèrè ìlú wo lẹ ti wá, wọn ò nílẹ̀ Yorùbá. Ifá ní òun rí wípé àwọn tí wọ́n ń ṣọmọ Yorùbá fẹ́ wá kó èrè Yorùbá lọ́dún yìí ti tẹ́lẹ̀ kékeré ni o. Kódà wọ́n sọ wípé ilẹ̀ yìí ni wọ́n ti bí wọn, agboolé wọn rèé. Láwọn tí wọ́n ń ṣe ọmọ ìlú wa, àwọn tí wọ́n ń ṣe Yorùbá, wọ́n fẹ́ wá gbalẹ̀ lọ́wọ́ Yorùbá lọ́dún yìí. Tá a bá dẹ̀ rúbọ, wọ́n ó gbalẹ̀ yìí gbé o. Ifá ní dájì, àwọ̀ ọkọ́ dífá fún ọkọ́, kìsì àwọ̀ àdá dífá fún àdá. Adé á fún ẹrú òde Èlíṣà tí ó padà wá gba ìjọmọ lọ. Ẹrú lóde Èlíṣà, òun ló wò òde Èlíṣà. Wọ́n bá ní kọ́ mọ orúbọ kí ó mọ̀ bá a di wípé orí olórí ní òkèrè wọn. Ẹrú òde Èlíṣà ló rúbọ, ọmọ òde Èlíṣà ò rúbọ. Nígbà tí Ifá ní ibi tí wọ́n ń pè ní, bí wọ́n ṣe kọ́ mi nífá ni mo ṣe pè ní Ìlíṣà o, but ibi tí wọ́n ń pè ní Ìníṣà, a ò kú kí wọ́n rúbọ káwọn tí ìṣàwọn náà nílẹ̀ kán mọ̀ bá àgbàlẹ̀ wọn lọ ráúráú. Àkọ́kọ́, ilẹ̀ Yorùbá lápapọ̀ kí a rúbọ kí a má bàa gba ohun tó jẹ́ tiwa mọ́ wa lọ́wọ́ pátápátá.
ẹrú òde ìníṣà wọ́n bá gbayì ju ọmọ lọ. Ijó lára lẹrú òde ìníṣà ń jó, ayọ̀ ni wọ́n ń yọ̀. Bí wọ́n bá ti wá ń ṣe orò, àwọn ni wọ́n ń wọṣọ gidi, àwọn ni wọ́n ń múra dáadáa. Wọ́n ní bẹ́rú bá lówó aṣòrò jọmọ lọ, ẹ̀yìn ẹ̀rẹ́rú lóde ìníṣà tí ò ṣe bí ẹrú mọ́. Ẹrú lówó tán o, ó wá ṣòro jọmọ lọ. Ifá ní kí wọ́n rúbọ, kí ará òde ìníṣà kí wọ́n rúbọ, kó mọ̀ jẹ́ pé àwọn tí wọ́n ń wọnú ìlú wọn ni wọ́n máa là lọ́dún yìí. Kó mọ̀ jẹ́ pé àwọn aráàlú gangan tí wọ́n jọmọ ìlú, kó mọ̀ di pé nǹkan ò ní tóra fún wọn. Àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, kí àwọn tí wọ́n jẹ́ àtọ̀húnrìn wá, kí wọ́n má bàa wá gbalẹ̀ wa mọ́ wa lọ́wọ́ nínú ọdún yìí. Ní tífá sọ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì níbẹ̀, tífá sọ wípé tá a bá rúbọ, a gbọ́dọ̀ rúbọ ní lágbára lọ́wọ́ fáàrù. Ifá ní ọba Ọ̀yọ́ Aláàfin bí wọn ò bá múra, ẹni tí ìṣọmọ ìlú yẹn ni wọ́n fi jọba. Ohun tí Ifá tèmi sọ fún mi, Ìrẹtẹ̀ Ńláràn ló sọ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tí ìṣe ọmọ ilẹ̀ wa kó má jẹ́ pé òun ni ó padà máa ṣe olórí fún wa nílẹ̀ Yorùbá láìpẹ́. Ní gbogbo ọ̀nà, ohun tí Ifá wí nìyẹn o. Ifá ní ikún kò wálẹ̀ sọ, àpẹ̀rẹ̀mọ̀jò kò wálẹ̀ wàrán, ilẹ̀ padòdòdò kí ló wá dẹ́rìn ìgbẹ́. Adé afúnkọ́lú, àwọn kan pè ní kọ́bú. Èyí tí ó lọ sóde Ọ̀yọ́ lọ rèé ṣàrẹ̀mọ, ẹbọ wọn pé kó rú, ẹbọ wọn pé kó ṣe. Ifá tá ń kì í, àwọn babaláwo mọ̀ káàkiri. Ará Àjẹ̀bú mọ̀, ará Èkìtì mọ̀, ará Ọ̀yọ́ mọ̀, ará Ìjẹ̀ṣà mọ̀. Wọ́n ní kí ó rúbọ, kó lè jẹ́ pé òun ni ó ṣàrẹ̀mọ. Ó ń lọ sóde Ọ̀yọ́ bá a ṣe gbé báyẹn láti bẹ̀rẹ̀. Ó ń lọ sóde Ọ̀yọ́ lọ rèé ṣe àrẹ̀mọ. A ò sọ pé àrẹ̀mọ ọba ni. Ifá ní tí a ò bá wá múra, yóò sì ṣe ọba yẹn láṣegbé. Ohun tí Ifá wí nìyẹn. Níbi agbérí odù Ifá náà, tó ní ire ogbó, tó ní ire atọ́, tó ní ire àjò àbá pẹ́, tó ní ire tí ń bá ní tálẹ́. Ifá ní ká wá tún gbìyànjú. Ifá ní ká rúbọ nítorí ìbọn nílẹ̀ Káàárọ̀ Oòjíire. Kéèyàn méjì mẹ́ta má dúró báyìí, kán má dẹ̀ ṣúùtì ẹnìkan àbí méjì láàrin wọn, kán fẹ́ nìkan lẹ̀, kán ṣúùtì ẹnìkan àbí méjì, kẹ́nìkan sá lọ. Kó má jẹ́ pé òun ni ó pọ̀ nínú ọdún yìí. Ifá ní o ṣeun ṣeun, awo ẹtú ṣe bá fún ẹtú. Ọ̀rọ̀ yìí pọ̀ lápọ̀jù. Awo ìgbọ̀nrìngbọ̀n, ìyẹn ìgalà, ó ṣe fá fún ìgbọ̀nrìngbọ̀n. Ọ̀rọ̀ tó bá ti pọ̀ lápọ̀jù, tí ò bá ti ṣe é sọ mọ́, ṣe ni èèyàn máa ń dákẹ́, tí èèyàn máa ń ṣe sí. Adé Afúnlápewú tí ń ṣe yèyé òkété.
òkété babaláwo ni. Ifá ní ọ̀rọ̀ tá à ń sọ yìí, Ifá ní yóò fẹ́ fa babaláwo náà lẹ́sẹ̀ lẹ́ oníkàwọn babaláwo náà rúbọ lọ́tọ̀. Gbogbo babaláwo kí wọ́n rúbọ lọ́tọ̀ kí ọ̀rọ̀ yìí má bàa kàn wọ́n dùdùdù. Ifá ní ọ̀rọ̀ tá a sọ yìí, ọ̀rọ̀ Ifá yìí, ohun tí Ifá ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, Ifá ní kò sẹ́ni tí ò lè kàn o. Ó ní ká rúbọ kọ́rọ̀ burúkú má bàa kàn wá o. Ọ̀rọ̀ burúkú ò ní kàn wá tọmọtọmọ táyátáyá. Lápewú yèyé òkété, òun ló ríran ló lálàá sọmọ rẹ̀, ló bá ní kó dáfá, ó bá rúbọ lórí ọmọ yẹn, ó rúbọ lórí ọmọ yẹn tán, ìyẹn òkété ọmọ rẹ̀, òkété babaláwo ni. Òun ló dáfá fún ẹtu àti gbọ̀nrìngbọ̀n yìí ẹ̀ gálà pé ẹ̀yin méjèèjì o, ẹ ní láti ṣètùtù o, pé ọ̀rọ̀ yìí gan kò yọ ẹnì kankan lẹ́ o, ṣùgbọ́n kí ń rúbọ kí wọ́n má bàa rí ìjà ìbọn. Etú lòun máa rúbọ, Etú wá rúbọ. Ìgbà tẹ́tú máa rúbọ tán, àwọn aṣọ́nipa wa ń kọjá, wọ́n bá rí Etú ní wọn ìdé fìlà tí wọ́n bá ti ń kífá lọ́wọ́. Etú bá rí ẹni tó fẹ́ pa wọ́n tó ń ṣọ́ wọn, ó wá rí Etú ló fẹ́ yìnbọn sí níbi tí Etú àti Gálà ti ń rojọ́. Ó fẹ́ yìnbọn sí Etú ló ń wo gbọ̀nrìngbọ̀n. Gbọ̀nrìngbọ̀n rẹ̀ ó bá nawọ́ ọ̀bọ kúrò lára Etú torí pé ìgbọ̀nrìngbọ̀n tóbi ju Etú lọ. Torí pé ìgbọ̀nrìngbọ̀n ó tóbi ju Etú lọ, wọ́n bá fa ìgbọ̀nrìngbọ̀n. Ìbọn tí ó yìn sí ìgbọ̀nrìngbọ̀n bá gbogbo títí ó bá walẹ̀ dé ilé òkété. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé òkété ni babaláwo tó sọ pé ó bá lọ sùndíwò òkété. Ìgbà tí wọ́n gbé ìgbọ̀nrìngbọ̀n dìde, òkété yọjú, ó bá gbàtú jáde. Ǹjẹ́ ewúsá mọ̀, ewu mọ̀ tú o, gburu ewúsá, ewu tú, ewúsá ewu mọ̀ lọ, gburu ewúsá, ewu tú. Ifá ní àwọn tí wọ́n dáfà yìí fún ilẹ̀ Yorùbá tí a dáfà yìí bá ní ká rúbọ ìbọn lọ́tọ̀. Àwọn tí wọn ò mọwọ́ mẹsẹ̀ kí ìbọn mọ́kàndínlẹ́ máa bà wọ́n nínú ọdún yìí. Yìí ṣe pé Ifá ní àwọn mẹ́ta méjì máa dúró, wọ́n nípa gbogbo wọn. Tí bá sọ nìyẹn o. Kì í ibi tí wọ́n ti ń rojọ́ tí wọ́n ti ń sọ̀rọ̀ ni o, kì í ṣe ibi tí wọ́n ti ń jà o. Ká máa rojọ́ kéèyàn máa sọ̀rọ̀ kọ́lẹ̀ mú pampam. Ifá tí wọ́n rúbọ lé lórí inú ọdún yìí o. Bẹ́ẹ̀ ni Ifá ti ṣe wí o. Ó wíri ogbó, ó wíri atọ́, ó wíri àjò àbá àpẹ́, ó wíri tí ń bá ní tálẹ́, ó lóun fi àìkú, ó ní ìrẹtẹ̀ ń láràn, ìrẹtẹ̀ ń sọ̀rọ̀, ìgbà ń sọ́ré, ìgbà ń sọ́bí. Àwọn ni wọ́n dífá fún abẹ́rẹ́ tí ń ṣọlọ́tọ̀ ọbẹ̀. Ifá ní gbogbo wa tá a bá lè ṣalátúnṣe ilẹ̀ Yorùbá ó ní ká máa ṣe. Ó láwọn èèyàn wa náà ni ó ń bà á jẹ́. Ó ní ṣùgbọ́n àwa tá a bá já látúnṣe ó ní ká máa ṣe. Ó ní bí wọ́n bá bàjẹ́ yẹn, ibi wọ́n bá bàjẹ́ dé yẹn, tá a bá túnṣe yóò dára ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ. Abẹ́rẹ́ kó mọ̀ jẹ́ pé àwọn èèyàn wa gangan ni wọ́n ò dúró gẹ́gẹ́ bí alátakò fún wa. Ọ̀bẹ wa mú kinní, a wá mú aṣọ, a fàya gbaragada, a máa ṣọ síbi a fàya gbaragada. Ọ̀bẹ á mú aṣọ gbaragada, á mú aṣọ gbaragada. Nígbà tí ó ti pẹ́ tí ọ̀bẹ ti ń ya aṣọ, wọ́n á tún sáré lọ bá abẹ́rẹ́. Wọ́n á ní abẹ́rẹ́, ọ̀nà ọ̀tàn rẹ̀ mọ̀ títún dáràn lẹ̀. Wọ́n níṣẹ́ rí báyìí, ìgbà ọ̀bẹ dáràn sílẹ̀ tán,
abẹ́rẹ́ ní ń tan nítorí pé bó bá ti ya aṣọ lẹ̀ abẹ́rẹ́ ni ó máa rán padà. Ifá ní ká rúbọ ẹni tí ó dáràn bọ ilẹ̀ Yorùbá lọ́rùn kó mọ̀ lè dá ká ṣètùtù rẹ̀ kógun kó lè wáwọ́ balẹ̀ ká dẹ́ lè ṣẹ́gun délẹ̀ kọ́rọ̀ wa lè dayọ̀. Bẹ́ẹ̀ ni Ifá ti ṣe wí. Ifá wá kìlọ̀. Ifá ní kí ọkùnrin kí wọ́n má gbé oògùn léyàwó wọn lọ́dún yìí o. Ifá ní kí ọkùnrin má gbé oògùn léyàwó wọn lọ́dún yìí o. Èmọ́gùn ni o, tẹ̀sọ́ ni o. Ifá ní kí wọ́n má gbé léyàwó ara wọn o. Nítorí pé àwọn tí wọ́n bá gbé mọ́gùn léyàwó wọn lọ́dún Ifá ní àwọn fúnra wọn ni wọ́n kó sí o. Ifá ní àwọn fúnra wọn ni wọ́n kó sí. Ifá ní kókùnrin mọ́ dẹ́pa ń pẹ́lẹ̀ dé ọkùnrin míì lára àyàwó ẹ̀. Bó bá ṣe bẹ́ẹ̀ lọ́dún Ifá lòun fúnra ẹ̀ ni ó kó sí. So àwọn àlàyé tí Ifá ṣe lẹ́yọ kọ̀ọ̀kan òun la ṣàlàyé yẹn o. Bó bá wá dọjọ́ iwájú a ó máa ṣàlàyé ìyókù. Ṣùgbọ́n Olódùmarè á jẹ́ kára tù wá o, ara máa dẹ̀ wá o. Ìpínlẹ̀ kọ̀ọ̀kan nǹkan tó ní ká fi rú ẹbọ òun mo kọ sílẹ̀ kí ó lè yé wa. Wọ́n ní ká ní ẹ̀kọ, wọ́n ní ká ní àkàrà, wọ́n ní ká ní ẹ̀rìnlá, wọ́n ní ká ní òkété ó lè tó méjì ó lè tó mẹ́ta, wọ́n ní ká ní ọ̀gọ̀ iyọ̀, ọ̀rọ̀ epo, wọ́n ní ká ní kí a fi ṣe ètùtù. Ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan màlúù kan fi sí o, ìpínlẹ̀ stéètì kọ̀ọ̀kan ní o, ẹ̀kọ lọ́pọ̀, àkàrà lọ́pọ̀, òkété lọ́pọ̀, ẹ̀rìnlá màlúù kọ̀ọ̀kan ní stéètì kọ̀ọ̀kan ní o. Á dẹ̀ wù wá pé kí wọ́n ṣe o, kí wọ́n ṣe o. Dẹ́ni fàyè bá wọn tí wọ́n jẹ́ pé wọ́n ń pidán tí wọ́n fi ń lùyàn ní jìbìtì. Àwọn tí wọ́n jẹ́ ọmọ yahoo yahoo torí idán náà ni wọ́n ń pa. Ifá ní àṣírí púpọ̀ wọ́n máa tú nínú ọdún yìí. Bí Ifá ṣe wí nìyẹn. Ó ní ìrẹtẹ̀ ọkànràn, ó rúgọ̀kú, babaláwo ìgbín dífá fún ìgbín, ìgbín ń ṣàwo idán pípa. Ifá ní àwọn babaláwo kan máa ń lọ sọ pé wọ́n fẹ́ máa pidán o láti lùyàn ní jìbìtì. Àwọn káwọn babaláwo gidi wọn ò ní ṣe, kí wòlíì mọ́ ṣe o, kí àáfàá mọ́ ṣe o. Ifá nítorí níbi idán pípa àṣírí yóò tú púpọ̀, àṣírí yóò tú púpọ̀. Tí Ifá wí nìyẹn o. Ifá dẹ̀ sọ pé gbòǹgbò jẹ́ gìlà ó mọ̀ di pé àkìbí tí ọ̀rọ̀ tí ó ní mágùn torí ìgbín tó níbi tí ìgbín yẹn ìgbín ibi tó ti tún pidán tó aṣọ bá yá mọ́ lára àṣírí ẹ̀ tú. Níbi tí onímọ̀gùn dé Ifá ní gbòǹgbò jẹ́ gìlà, àwọlé oníjìgìlà díbá fún oníjìgìlà tó rò pé àyà ń yà lè mọ́hun lára, ó wá gbóògùn lé láì mọ̀ obìnrin yẹn ò wá lọ sọ́dọ̀ àlè kò lọ sọ́dọ̀ ẹnì kankan, òun fúnra ẹ̀ ló padà wá lù ú. So ẹ̀yin babaláwo tẹ́ ẹ bá ti rí Fátìmọ kì í kẹ́ ẹ sọ sí o, ṣé Ifá náà ló ń jẹ́ bẹ́ẹ̀ àbí kì í jẹ́ bẹ́ẹ̀ o. So nílẹ̀ Yorùbá ni mo ti kọ́ Ifá náà ráǹdì tí mo fi mọ ẹsẹ̀ kékeré tí mo mọ̀, ṣùgbọ́n ìyókù àtọ̀ ó dínú bàǹtẹ́. Ibi tó ti bá àwọn babaláwo sọ̀rọ̀ gbogbo yín náà lẹ rí o, ibi tó ti bọ́ lọ́sùn sọ̀rọ̀ gbogbo yín náà lẹ rí o. Ẹ mọ́ bára yín já o, ẹ mọ́ bára yín já o. Àwọn ẹni bí Ifá ti sọ pé àṣírí wọn fẹ́ tú
àwọn tí ń fawó parọ́ tí ń ṣàwo lábẹ́lẹ̀ tí wọ́n dẹ̀ ń sọ pé wọn ò fẹ́ àwo Ifá nínú ọdún Ifá láṣìírí wọn máa tú púpọ̀ o ara ẹ̀ ní ìgbín tó ń ṣàwo dán pípa o aṣọ ẹ̀ padà yá ni o àwo àwọn ẹni ibi yóò tú nínú ọdún yìí o àbọrú o àbọyè bọ́ ṣíṣe ogbó atọ́ o ẹnu àgbà náà ti máa gbọ́ yòókù o.